èrò tí ń roko èrò tí ń rodò ọjọ́ tíyàwó bá na ọmọ ọkọ ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Èrò tí ń roko èrò tí ń rodò ọjọ́ tíyàwó bá na ọmọ ọkọ ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Ẹ̀yin ojúlówó ọmọ Ìwó káàkiri àgbáńlá ayé. Ẹ dákun mo rọ̀ yín mo bẹ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi, kẹ́ ẹ farabalẹ̀, kí n fẹ́ kẹ́ ẹ jìnnà sí orí ìkànnì ojúlówó ọmọ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lórí ọ̀rọ̀ wo náà ni, kí n fẹ́ kẹ́ ẹ jìnnà sí rárá. Òótọ́ ni ẹ máa sọ pé Ìwó ò ṣe é gbé ń jà, Ìwó ò ṣe é jà fún. Ṣùgbọ́n gbólóhùn yìí ó jẹ́ gbólóhùn kan tó kó fàsẹ́yìn bá ìlú Ìwó. Nígbà tí ìwọ bá ní ìwọ ò gbèjà Ìwó, o ò jà fún Ìwó, ta ni ó wàá jà fún? A jẹ́ pé àwọn àrọ́mọdọ́mọ rẹ gbogbo ìlà ìlò tí ń bọ̀ láti àìmọye ọdún wá, àwọn náà máa dé bá ń bẹ̀ nù. Ẹ ojúlówó ọmọ Ìwó, gùdùgbì ọ̀rọ̀ yóò jà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ dákun, ọ̀rọ̀ tí mo sọ yìí mo fẹ́ kẹ́ ẹ bá mi fọ́n ká, kẹ́ ẹ bá mi share rẹ̀ kó kan gbogbo ọmọ Ìwó tó wà káàkiri àgbáńlá ayé la. Ojúlówó ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí èrò tí ń roko èrò tí ń rodò ọjọ́ tíyàwó bá na ọmọ ọkọ ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Gbogbo ẹ̀yin òbílẹ̀jẹ́ tẹ́ wá ń wò, ẹ kú palẹ̀mọ́ o. Àsìkò tá a fojú yín léde ló dé tán yìí. Ó dàbọ̀.